ẹ kú ojúmọ́, ẹ sì kú ìyálẹ́ta, ẹ káàsán, ẹ káalẹ́, ẹ kú bí ojú ọjọ́ ṣe rí ní gbogbo tí ẹ ti ń gbélé tí ẹ ti ń gbọ́ mi. Ìkànnì yín rèé tí à ń pè ní èdè Yorùbá láwùjọ. Ẹ má gbàgbé pé ní abala tí ó kọjá, èyí tí a mú wá fún yín ni à ń pè ní ìṣẹ̀dálẹ̀ àwọn ọmọ Yorùbá. Ṣùgbọ́n lónìí, àkòrí tí a máa gbé yẹ̀wò à ń pè ní ìtànkálẹ̀ àwọn ọmọ Yorùbá. Lára abala tí ó kọjá, ẹ má gbàgbé pé a mẹ́nubà bí ìjà ṣe bẹ́ sílẹ̀ láàrin àgbọnmìrègún Ṣẹ̀tìlù àti àwọn ọmọ Odùduwà ní Ilé Ifẹ̀, èyí tí a gbà yí pé ó jẹ́ gẹ́gẹ́ bí orísun wọn. Lẹ́yìn ìjà tí ó bẹ́ sílẹ̀ láàrin ikọ̀ Odùduwà àti àgbọnmìrègún Ṣẹ̀tìlù, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Odùduwà ni wọ́n fi Ilé Ifẹ̀ sílẹ̀, èyí tí a gbà yí pé ó jẹ́ gẹ́gẹ́ bí orísun wọn, tí wọ́n sì lọ tẹ̀dó sí ìlú mìíràn àti orílẹ̀-èdè mìíràn. Gbogbo àwọn ọmọ Odùduwà tí ó fi Ilé Ifẹ̀ sílẹ̀ ni a máa mẹ́nubà lónìí, pẹ̀lú ìlú tí wọ́n tẹ̀dó sí àti orílẹ̀-èdè tí wọ́n gbé wà. Olówu ni ó tẹ̀dó sí Òwu, tí orílẹ̀-èdè tí ó gbé wà sì jẹ́ orílẹ̀-èdè Nàìjíríà. Alákétu ni ó tẹ̀dó sí ìlú Kétu, tí orílẹ̀-èdè tí ó gbé wà tí ó sì jẹ́ Nàìjíríà àti orílẹ̀-èdè òmìnira ti Bìní. Ló bá tún tẹ̀lé pẹ̀lú ọba ti Bìní, ó tẹ̀dó sí ìlú Bìní tí ó sì gbé wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ni ó bá sì tún tẹ̀lé pẹ̀lú Onísàbẹ̀ tí ó tẹ̀dó sí ìlú Sàbẹ̀ ní orílẹ̀-èdè olómìnira ti Bìní. Ni ó bá tún tẹ̀lé pẹ̀lú Ọ̀ràngún tí ó sì tẹ̀dó sí ìlú Ìlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Èyí tí ó gbẹ̀yìn tí ó jẹ́ àbíkẹ́yìn ni a ń pè ní Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn náà ni ó tẹ̀dó sí ìlú Ọ̀yọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìdí tí gbogbo wọn fi orísun wọn lẹ̀, èyí tí a mọ̀ sí Ilé Ifẹ̀, òun ni nítorí ìjà ilẹ̀, nítorí ìjà ilẹ̀ tàbí oyè jíjẹ. Èyí yóò fà á tí ọ̀pọ̀ ọmọ Odùduwà tí wọ́n fi orísun wọn lẹ̀, tí wọ́n sì lọ tẹ̀dó sí ìlú mìíràn. Kòódù ó pọ̀, ṣókí báyìí òun lọ́bẹ̀ oge. Nígbà náà la ó tún máa fi àdàgbà ti abala tòní sí, èyí tí a ń pè ní ìtànkálẹ̀ àwọn ọmọ Yorùbá. Orúkọ mi kò yí padà, èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, ọmọ wọn nílùú Oǹdó, ọmọ àkókò onílẹ̀ Obì, àkùnmáwò olùbá ìlànkíra wa nílé baba tó gbé mi lọ́mọ. Èmi lọmọ àfòyíjúmọ́ wa ọ̀la, nítorí ẹ̀rọ láò ṣe fi mí sílẹ̀ tí a fi ń pè mí ní ọmọ láògbébí kan. Ẹ̀yin kí lẹ̀ ń fẹ́ o? Èmi ẹ̀mí gígùn, àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ lèmi ń fẹ́. Mo sì gbà ládùúrà wípé ẹ̀mí gígùn, àlàáfíà, àìkú baálẹ̀ ọrọ̀ kò ní ṣàì fi ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa náà ṣe ibùgbé lọ́lá
Olódùmarè. Àní fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè èdè Yorùbá, ẹ máa wo ìkànnì yìí, ẹ tẹ àtẹ̀jíṣẹ́, ẹ sọ̀rọ̀ kí ẹ sì pín ìkànnì yìí káàkiri. Ẹ má sì yí kúrò bẹ́ẹ̀ kí ẹ sì máa wo ìkànnì èdè Yorùbá láwùjọ